kọlọjọ ti a kẹrun la torun kodile aye ijo to mera un bo latara mama alejo tuntun fe waye ele mi o so pe ohun gba mama mi foju koku bayajo un ba wa pe to ba eja ni ayo ku so pe mo dupe mo so pe olohun mi adigun adigun aroke aye wojo ibi mi ko ba mi laye allah allah Alhamdulillah Rabbil Alameen. All praises, all thanks be to Allah for giving us another day today. We thank Almighty Allah for His mercy upon us, for His special grace in the life of our father Alhaj Olatunbosun Agbaje, for today is his birthday. We thank Almighty Allah that Allah has given you a special opportunity again to witness your birthday. Daddy, we celebrate seeing you today. Your beautiful wife Alhaja Rashidat Kikelomo Agbaje Adetola, the Amira United States of America of Worldwide Prayer Family Foundation, a good father of Alamin Adetola, a beautiful father, an handsome father of Hanatallah Adirayo Adetola, the best father of Jamal Adetola. Alhamdulillah, a good Muslim, a good father, a very good father. We thank Almighty Allah for your life. Aki Olofun Alhaj Olatunbosun Adetola, adupe fun igbesi aye yin, adupe fun ibi te tin bo, adupe fun ibi te bade, adupe fun anu ati ike Olorun lori yin, adupe fun anu Olorun ninu idile yin. Baba dada ni oloyere ni oko Allahu barika fun Alhaja Rashidat Adetola oni adupe lodo Olorun ebe la wa nbe Olorun wi pe bo se je ke se opolopo odun eleyi ke tun wa se opolopo odun laye ko je ke se opolopo odun ninu odunu ko je ke se opolopo re ninu fokobale ko je ke se opolopo re ninu orire ko je ke leku si ninu owo ko je ke leku si ninu ola ko je ke leku si ninu odunu ke ma mo ikoro ninu aye yin ke ma mo ibanuje ninu aye yin
ke ma mo osi ninu aye yin gbogbo bi te gade pelu ogbo olorun eyin wale lai lai ola yin o ni wale lai lai ola yin o ni wale lai lai wala ifara ti yawo yin wala iwa daada awon omo yin wala ifete mi si dile yin mo pe olorun ko jo gbogbo bi kibi te ba tin de ke ma pade anu olorun nibe ibi te ti e wa de olorun je ka anu olorun ko dide si yin be ani se pelu ogbo olorun pelu ase olorun pelu agbara olorun e o se 80 e o se 90 e o se 100 e o de joko e je won omo ni agbara olorun e ni ka gogo saye yin e ni je fo kanyen ran alahaj olatubo sun adetola e ni wa pisa kanyen so e ni subuka kanyen ile e ma ni ba won sori buruku gbeyin orire ore dere ti o ni para kanyen oro yin ladara ta o ni para kanyen oro yin jaba jaba o ni para kanyen oro yin anu olorun ko ni kuro lori yin ike olorun ko ni kuro lori yin albarika olorun ni kuro nu aye yin ola olorun ni kuro nu aye yin ola o ni dagbere fun yin anu o ni dagbere fun yin ifokobale o ni dagbere fun yin ogbo yin o ni gbo mi idunu to wa nu aye yin loni o ni pada wa dekun e ni sunkun lori omo e ni sunkun lori aya e ni sunkun lori ebi e ni sunkun lori ara yin e wa ni jefo keyin ran lekan si e ni wa kisa keyin aso e ni subuka keyin ile omo ara yo ni fe gba nayin fun lonje gbogbo bi kibi te ti ni ogode ogo na ni pada lole ola yin o ni pada lole imo yin o ni pada lole ola yin o ni pada lole ori aye yin o ni pada lole ani se ta ba ri eda kankan to gbowo buruku si yin olorun ba wa so won di yepere gbogbo eda keda to lohun fe gbiyanju lati gbe isubu alhaj olatubosun adetola oko alhaj rashidat adetola ni agbara olorun baba alamin baba jamal baba anatullah pelu ogbo olorun ta ba reni to dije ogun si wo olorun so won di yepere ni agbara olorun loju yin loju yawo yin lọlọrun o fi gbe ogbo awon omo yin didi ogo won ba dide tan e ni temi awati e ni kagbako e ni ragbako e ni kapade alakuba e ni titi e ti tako ni pade yin anu olohun ni kuro lori yin anu olohun ni kuro lori ise yin anu olohun ni kuro lori igbese aye yin ola yin o mo goke ni wala hawla wala quwwata illa billahi la ilaha illa azim amin ya allah lurko gbogbo awa idile yin o pe lati bi yawo yin àtàwọn ọmọ alábàríkà tọ́lọ̀ fún yín àti àwa olólùfẹ́ yín láti inú ìjọ world wide prayer family foundation láǹkì yín wípé ẹkún oríire ọjọ́ òbí ní ọlọ́run ọba allah kò mà ní ṣe fi lè ṣe àṣemọ nínú ayé yín ẹ ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ayé yín ẹ ó ṣe nínú ìdùnnú ẹ wá ní fi àìsàn parí yòókù ẹ ní fi ìkorò parí yòókù ẹ ní fi ìdààmú parí yòókù wala la hawla wala quwwata illa billahi la ilaha illa azim jẹ́kẹ́ pẹ́ láyé ọlọ́run ọba ẹ̀mí gígùn àrísèké àlàáfíà ló ń ṣàgbà jẹ́kẹ́ pẹ́ láyé ọlọ́run ọba alhaj olatubosun jẹ́kẹ́ pẹ́ láyé ọlọ́run ọba ọmọ adétọ́lá jẹ́kẹ́ pẹ́ láyé ọlọ́run ọba bọ́ọ̀sì ẹ̀mí gígùn àrísèké àlàáfíà ló ń ṣàgbà jẹ́kẹ́ pẹ́ láyé ọlọ́run ọba ọlọ́run má jẹ́ ọ̀ṣubú níbi tẹ́ gadé ọlọ́run má jẹ́ ọ̀ṣubú níbi tẹ́ ti ga iwájú lẹ̀ ó máa lọ ẹ̀ ó máa ní ìrẹ̀yìn o ọlọ́run má jẹ́ ọ̀ṣubú níbi tẹ́ gadé ọlọ́run má jẹ́ ọ̀ṣubú níbi tẹ́ ti ga iwájú lẹ̀ ó máa lọ ẹ̀ ó máa ní ìrẹ̀yìn o أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشيا متصدعا من خشية الله
وتلك رمزا لنضرب للناس لعله يتذكرون. والله الذي لا إله إلا عالم الغيب والشهادة ورحمن رحيم. والله الذي لا إله إلا المالك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر. سبحان الله أما يشركون. والله والله الخالق البارئ المصور له الأسماء والحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنيتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن الله فقل أزمي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. قل ادعوا الله أو ادعوا الرحمن أياما تدعوا فله الأسماء والحسنى. ولا تدع من صلاتك ولا تخفت بها وابتغ بين ذلك السبيل وقل الحمد لله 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 الحمد لله. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يجعل له شريكا في الملك ولم يجعل له ولي من الذل وكبروا تكبيرا. الله أكبر الله أكبر. قلون داكو الحاج الله تبصو أديتولا أكو الحاجة وأكو أميرا وني أمريكا الحاجة ورشيدات أديتولا قلون أبيو bawa di won mo mo je ku subo mo je ko la won lo le o mo je ku gu won wo mi o gbogbo bi kibi ti won ba tin ri ogo ti won lo leni latodo yo olohun o ma ara yin mo je ti won subo anu olohun mo je ku lori won o ka to ri odun to npo lagbara olohun lase olohun ti gbogbo wo to ma celebrate won ka to celebrate ogo la totun ti won o fokan si ateyi to fokan si nu ogo na ko te won lowo. Wala la hawla wala quwwata illa billah. On behalf of every one of us at Worldwide Prayer Family Foundation, we your friends and family, we your brothers and sisters all over the world, we are wishing you happy birthday, wishing you long life and prosperity. We're wishing you many more happy return of the day, long life and prosperity. Hip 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 hooray. Alhamdulillah. دائما ندعو يصلح الأحوال.